atugun tí mò ń sọ orí ẹ̀ lùlù kan. Kòkòrò kan bẹ tá ń pè ní ṣẹ́gisẹ́ ẹ̀rùn. Ṣẹ́gisẹ́ ẹ̀rùn. Ṣé wọ́n sọ pé ṣẹ́gisẹ́ ẹ̀rùn bá ṣẹ́gi orí ara rẹ̀ ní ló fi rú. Ìmọ̀ wà nínú yóò ṣe ìmọ̀ òun náà máa yọ bí òwú aláǹtakùn báyìí. Òun náà ní wasps yẹ́sà àwọn olóyìnbó. Yóò wá ṣẹ́ igi yóò tó lera rẹ̀ báyìí. Tọrọ gbọdọ̀ yóò ṣe gbọdọ̀ gidi báyìí. Inú ihò igi yẹn kékeré yẹn ni máa ń gbé. Ló ń gbé. Ó wá lè lera ìmára igi lera ìmára lé. Ilé ṣẹ́gisẹ́ ẹ̀rùn. Ṣẹ́gisẹ́ ẹ̀rùn. Ní ẹgbẹ́ igi tí ṣẹ́gisẹ́ ẹ̀rùn bá ṣẹ́ ẹ̀rù ṣẹ́gisẹ́ ẹ̀rùn bá rí kalẹ̀ orí ara ẹ̀ ní ìfún káàkiri. Tó bá fẹ́ jáde igi ni wọ́n máa ń rú káàkiri yóò máa yọrí jáde yóò máa rìn yóò máa fagi lẹ́yìn báyìí káàkiri. Mo ti mọ̀ o. So ṣẹ́gisẹ́ ẹ̀rùn mo ti mọ̀. Ṣẹ́gisẹ́ ẹ̀rùn ni tó bá di ogun lẹ̀ òun náà ni máa gbógun ara rẹ̀ kì. Òun náà ló máa gbógun ara rẹ̀ káàkiri. Ó di mélòó? Ó máa di méjì. Méjì lọ dà. À ń pe kinní kan ní ìgbágó ọ̀pẹ. Bẹ́ẹ̀ni. Tí wọ́n bá ti gé igi ọ̀pẹ kalẹ̀ tó ti pẹ́ kí ní ẹ̀gún ara rẹ̀ o. Tí wọ́n bá ní bí ìgbágó bá digun mọ́rí tó digun mọ́rùn orí ara rẹ̀ náà ni fi wù kí eyín rẹ̀ ogun rẹ̀ náà nù. Náà bí ẹ máa kí esi gbàgbọ́ ẹ má tẹ̀sẹ̀ bọ́ o. Ìgbà lọ bá ni. So a wà á han eyín ìgbágó. Bẹ́ẹ̀ni. Ó di mélòó? Ó máa di mẹ́ta. A wà á wá okó ẹṣin díẹ̀. Okó ẹṣin díẹ̀. Bí ẹṣin bá lè kó ara ẹ̀ náà ní fẹ́ palaya. A wà gidi wọn sí wọ́n ń tà lọ́jà. Bẹ́ẹ̀ni. A wà àfòdìyà a bá ti fẹ́ tẹ́rí dáàdì mi wá kìlọ̀ fún mi. Ìpè tá a bá ti fẹ́ ṣe oògùn yìí. Bẹ́ẹ̀ni sà. A gbọ́dọ̀ fòdìyà atari sí. A là atari yẹn. A bó epo rẹ̀ sọnù. A bò sọnù. A wà yọ kòjó oògùn jẹ rẹ̀ kúrò. Tẹ kọ́ wa ń jọ kìnìún àná. A yọ kìnìún fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí. Fẹ́lẹ́ kúrò mbẹ́. A wà lọ. A wà fi ayọ kù. A wà jó gbogbo ẹ̀pọ̀. A sun ná. Yóò dé ìlú. A wà tún lọ. Ẹ rí pé mo sọ pé oògùn yìí. Bẹ́ẹ̀ni. Atúgbó ni. Bẹ́ẹ̀ni. A sì tún lè pè ní ajẹ́gùn. Ajẹ́gùn náà tún ni. Lílo rẹ̀ ni ọ̀wà aṣọ bàbá fẹ́ fi tú ogun. Ogun lè máa jẹ́ fún yàn. Ṣé ẹ ti gbọ́ Yorùbá dáadáa? Mo gbọ́ yé pa bàbá. Ìyẹn tó wọ́n fẹ́ mọ̀ pé oògùn yìí jẹ́ dáadáa. Bẹ́ẹ̀ni. Tí ẹ bá di oògùn yìí. Bẹ́ẹ̀ni. Tẹ bá di owó òtútù dọ̀hún la bàbá mi máa ń dì sí. Owó òtútù òwú nù owó ayé jọ. Owó ògòdò. Àwọn èèyàn mọ̀ ẹ́ ṣùgbọ́n tá a bá débi tá a ti ń ta. Òwú tí wọ́n fi kẹ̀kẹ́ rìn láwa ìwé kẹ̀kẹ́ rìn òwú jọ. Kẹ̀kẹ́ rìn òwú jọ. Tá a bá ti ṣògùn yìí tá a bá fi lé ara àgànná báyìí bí wọ́n ṣe ìgànnà alámọ̀ yóò dùn síbẹ̀ ni. Yóò dúró sí ara rẹ̀ ni. Yóò dùn síbẹ̀ ni. Tá a bá fi lè fi òwú tí wọ́n fi kẹ̀kẹ́ rìn. Bẹ́ẹ̀ni. Tẹ́ ti fi ìwádìí ògùn sínú òwú ògòdò. Bẹ́ẹ̀ni. Tẹ́ bá fi sínú tára àgànná yóò dúró fúnra rẹ̀ ni. Yóò dúró fúnra rẹ̀ ni. Ṣùgbọ́n àfi fọ́kọ mu ni. A fi fọ́kọ mu. Bàbá fẹ́ fọ́kọ tútù bàbá bá fẹ́ dẹ̀ ní kò mú mi sí. Bẹ́ẹ̀ni. Tọ́ba fẹ́ fi tú ogun ni. Bẹ́ẹ̀ni. Ọ sọ yìí pé bí ìgbàgbọ́ bá di àmọ́ra ogun. Ojú kan náà ní fi wá o ogun ọmọ jà mí kọ́mọ jọmọ mi kọ́mọ jà ara mi o. Orílẹ̀-èdè tá a wà yìí ká má rogun bẹ́ẹ̀ o. Tọ́ba ká má rogun bẹ́ẹ̀ o. Ká má rogun bẹ́ẹ̀ o. Ẹ wà wípé bí ẹ̀lú bá fa òjò orí ara ẹ̀ ní fàálẹ́ o. Ọ̀tá tó bá fẹ́ fa ogun orí ara ẹ̀ ní kọ́ fàálẹ́ o. Ọ̀tá lọ́kùnrin lóbìnrin orí ara ẹ̀ ní kọ́ fàálẹ́ o. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi orí ara ẹ̀ ní ó orí ara ẹ̀ ní fi rú. Bí àrígiṣẹ́gi bá ṣẹ́gi orí ara ẹ̀ ní gbélé o. Oní ẹ̀mọ́ fa nǹkan rẹ̀ káàkiri o. Ká má rogun ọyé ká má rogun ọ̀run ká má rogun àdájà ká má rogun abẹ́lé ká má rogun lórílẹ̀‐èdè wa o. Ibi mo wá lọ́mọdé. Ọwọ́ àwa ẹ̀yìn ọ̀pẹ. Ẹ̀yìn ọ̀pẹ. Ẹ̀yìn ọ̀pẹ. Ńlọ sọ sínú ẹ̀kọ́ lábọ́ mi tútù lọ fẹ́ fi lò ó sọ ẹ̀yìn ẹyọ kan tó ti pọ́n. Bẹ́ẹ̀ni. Ó sọ sínú omi lọ́wọ́ àgbé mu. Ṣé wàá rí ẹ̀yìn o? Bẹ́ẹ̀ni. Ibi tí ṣe wá wà nù. Ẹ̀yìn yẹn. Ẹ̀yìn yẹn. Ìwọ́n tó fẹ́ lò fún kòjó oògùn tó tọ́ pé bàbá gbàdúrà títí Ọlọ́run ọba nígbà tó pé mẹ́ẹ̀má sóògùn kò jẹ́ òṣòògùn bíi ogún kò jẹ́. Ẹlòmíì gan ò lè fọwọ́ gbáyà lájọ tó ti lọ ṣọ́ọ̀ṣì àdúrà àwọn tó gbá rè. Ọwọ́ aṣọ sáwárí dẹ́kun àgbàdúrà mọ̀. Bàbá ti mú ẹyin ọwọ́ àhà gbogbo ara rẹ̀. Gbogbo ara rẹ̀. Èkùrọ́ ọdún rẹ̀ lọ́lọ́ rẹ̀ bò mọ́lẹ̀. Èkùrọ́ yẹn lè yóò lọ bò mọ́lẹ̀. Èyí tó wá ha. Bẹ́ẹ̀ni sà. Lọ́wọ́ àdàsẹ́nu. Lálà àlépo jíjẹ là á jẹ yìí. Gbólóhùn rẹ̀ náà nu lálà àlá epo. Lílálà àlá epo. Jíjẹ là á jẹ yìí. Jíjẹ là á jẹ yìí. Tá a bá jẹ òní mọ́sálá ìjẹ.
ó tán. tí a bá jẹ oníṣàlàyé má jẹ. má jẹ. bá a jẹ lẹ́nu bá a túlẹ̀ a jẹ ni. àjẹ náà ni. wọ́n ní ta ló jẹ kíni tó túlẹ̀ ta ló jẹ kíni tó gbẹ̀mí. kódà bẹ́ẹ̀ ẹran ló bá jẹ tá a bá jẹ oníṣàlàyé má jẹ èèwọ̀. ohun tá a bá ti fẹnu wa sọ lọ́dọ̀ Ọlọ́run sì máa jẹ ọjẹ́. yóò máa jẹ kó jẹ. tá a bá jẹ oníṣàlàyé má jẹ jíjẹ. sáwọn èèyàn sì gbọ́ Yorùbá mi. bàbá wọn gbọ́ àwọn èèyàn ń gbọ́ dáadáa. mo sóore kò gbèmí olówó kankanú ni.